Ìwúre oṣù tuntun. A rìn bá ti ṣe, a ó rọ́nà gbégbà. Ayé wa ò ní bàjẹ́. Gbogbo ẹnikẹ́ni, ènìyàn kéèyàn tó bá ní òun fẹ́ fọmọ dá ọ lóró nínú oṣù tuntun tá a wọ̀ yìí, ọba mi Èdùmàrè yóò gbẹ̀mí lóní onítọ̀hún. Ìwọ tó o ṣẹ́gun sí, bẹ́ẹ̀ ìwọ náà ló jẹ́. Bẹ́ẹ̀ ni, ẹni ẹlẹ́ni ò ní jẹṣẹ́ ọwọ́ rẹ o. Ò wá nílé ẹ sọ́jà bí ata, wọn ò ní so ẹ́ mọ́lẹ̀ bí ẹran láṣẹ ọba mi Èdùmàrè. Ìwúre ní ti Yorùbá, àṣẹ ní ti Yorùbá. Ohun ẹ̀wí ayé bá wí, òun lẹ̀gbọ̀rún gbà. Èyí tí mo bá fi tọmọdé wí lónìí, kí àwọn tó ní ọ̀run tó náyé kó fi tàgbà gbà á wọlé. Gbogbo ohun tó bá ń bẹ Elédùmarè sí, níwọ kan, Olódùmarè kan, ọba mi tó wà lókè yóò gbàdúrà rẹ o, yóò bá ọ ṣe, yóò gbàdúrà rẹ, yóò fi ta ọ́ lọ́rẹ. Gbogbo ẹni tá a bá bínú obìnrin tàbí tá a ṣe kíni, tá a fọbẹ gbé jáde nínú obìnrin tó wá sọ pé ó kubi tó gbégbà nínú oṣù tuntun tá a mú yìí, lágbára ọba tó náyé àtàwọn tó ṣílẹ̀kùn oṣù tuntun yìí, irú onítọ̀hún wọ́n máa ń kòkìtì bó bókú bá kú, wọ́n á kòkìtì bó, wọ́n á kòkìtì bó onítọ̀hún. Wọ́n ní ẹ̀yìn òkú là ń ṣe kíni, là ń jàkàrà. Ìwọ àti àwọn ẹbí rẹ lẹ́jàkàrà onítọ̀hún. Ẹni bá ń porí rẹ níbi, ibi á dé bá wọn, torí pé ọwọ́ tọ̀gẹ̀dẹ̀ bá gbé, ara ẹ̀ ni ó fi ń nà. Ẹni dérú báyìí lérú ń tọ̀. Bẹ́ẹ̀ ni, ẹni bá ń porí rẹ níbi, ibi ó bá wọn o. Ẹni bá ń ṣe ìwà bínú sí ọ, lágbára ọba mi Èdùmàrè, ìbínú ó máa jẹ́ tiwọn. Àmọ́ o, ìkìlọ̀ pàtàkì, má bínú ẹnìkan o. Má robi séyàn, má porí èèyàn láìda. Má hùwà burúkú sọ́mọlàkejì. Bọ́ bá tiẹ̀ ń hùwà burúkú sí ẹ, fi wọ́n lẹ̀ sọ́bọ̀ ọba mi Èdùmàrè. Ṣe bí ipò ò tiẹ̀ rí wọn. Ìwà ọmọ ní máa ń mọ́mọ ṣòkígbẹ́ o. Ìwà tó bá ń hù ló máa ṣe kíni, ló máa jọ máa sáré kiri. Ìwọ fi wọ́n sílẹ̀, jẹ́ kó Ọlọ́run ọba mi Èdùmàrè dájọ́. Ẹ̀yin máa Yorùbá àtàtà nílé lóko. A kí yín o wípé ẹ kú oṣù tuntun, oṣù ayọ̀, oṣù ìdùnnú, oṣù àlùbáríkà. Òun ni yóò jẹ́ fún gbogbo wa o. Láṣẹ ọba mi Èdùmàrè. Ìwé ayé ti wí o, kẹ́gbẹ́ ọ̀run kó gbà á wọlé. Torí pé béyin iwájú bá gẹ́ran, èrìgì á gbà á. Èyí tá a wí lónìí, ó dàṣẹ, ó dàbá.